nde ba ni fun olorun oba oro to ni oro to nfa wa soroso loro oba kiki tan oloko nla oloko to po repete obo oboro loju na fele fele oloju to won ti o deru be nikan ari gba nla buwo oba ta irobi agogo oba mi ara ti bara le petuja be ni to ko bo nile kan a sati digbidi gboba to to fi oba je gbendeke obo ri te obo nile kan pe wo melumi lo ba to nile ti opin oba to da mana mana oba to de eranko iwo to nwo mi se oni igbagbo diju e ko la wa sirire laye e ku kale eku wiwo wa Adekunle Ismail Abolade onloruko mi mo je omo bibi ilu Ikire ni ipinle Osun soro lori radio ati mo maworan ni mi osere oritage ati cinema gbelewo ni mi opolopo igba ti eyan ba ni ebun lara eyan ma njade lati lo fi imo kun ebun re idire ti mo fi gbera ni odun na lo lati lo si Amole Institute of Broadcasting ni ilu Ibadan lati lo ni imo kikun nipa bi ebun mi yo se di lilo ni bi igbohun si afefe actually mo bere ni odun 2004 eto ti mo kokko se lori radio ni ojo nribi ana ni radio Kwara ni ipinle Kwara lo mo bere kikupa ni bi ere lati gba ti mo ti wa ni secondary school mo wa ni SS2 nigba yen awa ma nsere kakakiri ile iwe emi ni mo lanfani lati ma lead group awa ti a ma lanse drama kakakiri school eden so wipe ni odun 2005 idaba ni wipe nigba ti mo wa ni Amole Institute of Broadcasting ti mo wi yen eka kan nbe nibe ti won ti ma nko wa nipa ere ori itage a ma n se idanrawo se gbogbo e ngba yen looto àmọ́ olrazak ọláyíwọlá òjò pagogo tí mo máa ń pè ní báàmì òjò àwọn gan ni wọ́n fọ́ọ̀sì mi lọ́dún náà lóhùn pé ẹ̀bùn tí ń bẹ lára rẹ yìí ò gbọ́dọ̀ fi pamọ́ ìwọ náà lè ṣe ní tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ń ṣe ìdí rè tí èmi náà fi dijú tí mo lajú tí mo bára mi láàrin wọn. Lasotec Global Concept Limited ile-iṣẹ to mojuleja nipa CCTV camera hotel door lock car tracker kata laptop to je ojulowo ka build the website fun onibara pelu owo ti o fani lapoya Lasotec Global Concept Limited ti wa kore de biba solar light ni solar light yi dara ni waju ile laarin oja ladugo street shopping complex iwaju shop ati bebe lo solar light ti ile-iṣẹ Lasotec dara pupo tori pe itasan orun lo nfun lagbara funra re ni o tan nigba ti le ba su be ni o para re bojumo ba ti mo o ni sensor to ma detect object to fi ma mole yo ile ise Lasotec ni o ba yin install e solar light ile ise Lasotec ni won pe ni o wulo jowu e lo ile ise Lasotec Global Concept Limited wa ni line 1 owo ope area leyin St James High School Ayetoro Osogbo nipinle Osun telephone 0816483 9251 Lasotec Global Concept Limited imo ijile ta fi n gbaye irorun ise ti wa ni ka ma ka ni eni eji opolopo ojo lo ti ro tile ti fi famu opolopo ewu lo ro mo igba mi nbe to je pe awon eto ti a ba fe se a ni lati si opolo kale lati conscript kale ba gbe nkan to da jade fun awon eyan se ri lati conscript igba mi nbe to je pe a ni lati se lot of research ki nkan ti o da ko le ba jade si eta a ni lati wa awon record ta ma lo ìgbà mi bẹ̀tẹ̀ bá ń gbọ́ ètò jẹ́ pé tẹ̀yìn bá sọ ọ̀rọ̀ orin tí a play a bá mu ó lè jẹ́ kó di ijọ́ méjì ijọ́ mẹ́ta la fi ń wá rẹ́kọ̀dù kiri kíru eléyìí tó ṣẹlẹ̀ ní 2004 tí mo fẹ́ lọ sí ìlọrin lọ ṣètò lọ́dún náà lọ́hùn ìgbà mo sì wà ní èdè polytechnic ìbàdàn èmi á gbéra láàárọ̀ monday torí monday ni ètò yẹn máa ń bọ́ sí ìdáwọ́ sí èdè tí mò ń lọ sí ìlọrin ká tó dé ìlọrin ọkọ̀ bàjẹ́ owó tí ń bẹ lọ́wọ́ mi owó tó máa gbé mi lọ ni ẹ̀gbọ́n mi kan tó wà nílọrin ni mo hope pé máa gba owó mọ́tò padà lọ́wọ́ rẹ̀ abálọ àbábọ̀ ọkọ̀ bàjẹ́ a wà stranded sójú ọ̀nà gbogbo alámọ̀ wípé àwọn onímọ́tò wọn yìí dá owó padà tó fà tí wọ́n bá ti gbéra wọ́n á láwọn ti fowó ra epo kí n tó rí èèyàn tó máa ṣe mí láàánú padà dé ìlọrin lọ́jọ́ náà ọkọ̀ ọ̀kọ̀jọ́ dági ọkọ̀ tá fi ń kó ẹran ni ó dùn mí jọjọ àmọ́ a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ìgbà kan bẹ tí mò ń ṣe ètò ní ilé ìfẹ́ a máa ń pe ètò ọ̀hún ní ó kẹjẹgbẹ alẹ́ ọjọ́ monday ni mo máa ń ṣe aago mẹ́wàá alẹ́ sí aago mọ́kànlá ibi tí mo máa ń sùn ní ilé ìfẹ́ tí èèyàn bá lo mọ́tò
o le to yin ni to ma gba yan ni bi 20 tabi 30 iseju te ma ni ko won fe se ni o le to ni to ma gba yan ni wakati meji ama bi olorun ti nfe ta ba ri moto wode oke ta se ti ati ma se eto ta ba pari lago mokanla mo ma nfi ese ni lati ta ba ti se eto de mo kuro road ti mo ma so ngba na igba mi ojo oro yo pa bata wa yo pa jawon jawon ite a ma du bi opolopo obinrin laye sin ti ma mura nti oye won ni wi pe nkan ti won ba se lojo olowo e ma won awon nkan ti won ba bole yopoto price e ma n wale ni ki se gbogbo okunrin lo feran ki awon obinrin mo wo aso ti o da e le ri iyawo le to responsible ko ma wo aso ti o da amaran ti ma fun gbogbo opolopo awon omoge ti won ti ide le oko ti won mura bi o se ye ni pe tan ba mura be enti oye ko gbe won sile ni o pada fi won se aya awon tan ba je iyawo ile tan na mura be won je ki awon mo won ki won ma ko eko ti o boju mu latara won ni e je ka ma se nkan ti yo ma pon society wale omo yoruba ni wa ko sai ka ma mura ka ma rin o ni ile yoruba ngba ta wa nkekere awon iya wa won a ro so won ti a bale won a wo yeri won pa gbogbo nkan ti nbe lara won mo in fact opolopo apa bra won ta mo si komu lo odun na lohun ko se n to ma nri o je yalenu fun mi sin wi pe ara dress awon obinrin o ngan la pa bra won wa tori pe opolopo so tele omi o wo ko ni ju ibi yi lo gbogbo okun komu re le ma ri eleyi tabuko won o de je nkan to buru jaya laarin awujo wa awon osere ti o je pe lori social media lati ma soro sira wa lati ma so aso wa faraye o ku die ka to fun wa idaba ni wi pe ko si are maja aja ma pari ni osun won okolopo awon kan ta de ma n gbe sori internet ale gbagbe looto but internet doesn't forget e ma je ka ma sa aso ara wa fun aye ri ta ba ni misunderstanding e je ka pe la wa sa kiyesi ka wo ona ta le gba yanju en tun bi nu bi ama ka ma bo sori ero aye lu jara ka ma taun sira wa ka ma bura wa nigba ti ja yen ba pari e ma gbagbe wi pe a le pada ri iwo tabi kikini ta ti soro yen ko pada tun gbe wa pe ngba todun bayi koja nkan bayi la so bawo lati fe ma fi ta wa teyen de ti yanju awo ti nbe laarin wa amọ̀ràn tí mo ní fún ọ̀dọ́ tó ń wò mí tó fẹ́ ṣe iṣẹ́ ìgbóhùn sáfẹ́fẹ́ o ni wípé ọjọ́ tá a bá gùn kọ́ là á kan ọ̀run tó bá bẹ̀rẹ̀ slow and steady ò ń lọ̀rọ̀ lé ayé àwọn tọ́jọ́dọ̀ tí wọ́n ń wò mí tí wọ́n fẹ́ ṣiṣẹ́ ká máa ṣe eré orí ìtàgé tàbí sinimá àgbéléwò àmọ̀ràn kan tí mo ní fún ni wípé endurance nìkan ló lè gbé wa débi tá à ń lọ torí pé tá a bá bẹ̀rẹ̀ lónìí kò possible fún wa ká mèkè lónìí ẹ má dẹ̀jẹ̀ ká fi sọ́kàn yìí pé a fẹ́ lọ bẹ̀ torí pé a fẹ́ lórúkọ a fẹ́ rí owó ẹ jẹ́ a lọ látàrí wípé kinní yìí wù mí ń ṣe torí ta bá ń ṣe dáadáa lọ́ máa dowó dọ́là dọ́là fún wa ọ̀dọ́ lápapọ̀ àmọ̀ràn tí mo ní fún wa ni pé ká lọ sílé ìwé jù bẹ́ẹ̀ lọ ẹ já gbìyànjú láti wá iṣẹ́ ọwọ́ kan ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí wọ̀ dá ilé iṣẹ́ lẹ̀ tá a lè ti ṣiṣẹ́ in fact nígbà tí èmi wà ní the polytechnic ìbàdàn òun ni mo lọ ń kọ́ iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àti rí orí ìtàgé lọ́dọ̀ àwọn tí wọ́n nímọ̀ nípa rẹ̀ bó ti mọ̀ yìí pé ọjọ́ ọ̀la gbogbo wa ó máa difficult láti rí iṣẹ́ computer science ni èmi ṣe tí mo parí tí mo dẹ̀ sìn róòlù here I am mo ń sọ̀rọ̀ lórí rédíò àti móhùnmáwòrán gbọ́dọ̀ ń ṣe eré orí ìtàgé àti sinimá àgbéléwò àwa náà a lè lọ kọ́sẹ̀ tailoring a lè lọ kọ́sẹ̀ shoemaking iṣẹ́ ọwọ́ òun ló lè gbé wa débi gíga láyé tá a wà yìí torí pé àtẹlẹwọ́ ẹni nìkan ni ò lè tán ni jẹ́ kò tí sẹ́ńbì kankan o ẹgbọ́ àṣìdí tó wà ń bẹ̀ àwọn tó ń ṣiṣẹ́ ìjọba tàbí tí wọ́n á dí làárọ̀ tí wọ́n á gba abiṣẹ́ tán ti ń sin èèyàn kan lọ nǹkan tán máa ń rí lóṣù ẹni tó bá ń ṣiṣẹ́ ọwọ́ láàrin ijọ́ kan ijọ́ méjì o lè rí jù bẹ́ẹ̀ lọ àmọ̀ràn tí mo ní fún gbogbo àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ mi tí wọ́n ń wò mí òun náà ni ọ̀rọ̀ tí mo máa ń sọ wípé be good to the people you meet today because you don't know where you might meet them tomorrow àwọn tá a bá pàdé lónìí ẹ jẹ́ ká ṣe dáadáa fún wọn tọ́ra àmọ̀lẹ̀ tí ó mọ́la àmọ̀bí tá a ti máa bá wọn. Òtòpá gbogbo TV ibi tó yẹ kí gbogbo wa ká máa log on to
ka lo ma wo ni tori pe opolopo awon cinema te ma ma ba pade nbe ki sa won gbangbanduro ko eru were cinema opolopo awon eto te ma ma ba pade nbe awon eto to ma ni itumo si aye yin koda ipolowo oja te ba ba pade nbe eleyi ti o ni se pelu igbesi aye te fi tesi waju ni ojo pago tv e jajo ma wo emi adekunle ismail abolade dodoede mo endorse e tori pe ba mi ojo lo nza gba teru e mo ba yan ma ngba ba yen ti won sa kati ya Thank you.